Ọlọ́run jẹ́ ká mọ̀ ṣe o bá wa ṣe o. Ọlọ́run bá wa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo ọkọ bá wa dá gbogbo àwa tá a ti dé bí èmi ò gbọ́ tí ìwọ ò gbọ́ tèmi Ọlọ́run níjó ṣẹlẹ̀ láàrin iṣẹ́ tá a wá ṣe Ọlọ́run bá wa fèrè sí abáwá Ọlọ́run bá mi dúró tì yín gbogbo àwọn aládùúró tí Ọlámilékan tó wà gbára Ọlọ́run bá mi dúró tà wọ́n Ọlọ́run bá mi ṣàánú àwọn gbogbo ibi náà ti ń béèrè oore lọ́dọ̀ Ọlọ́run bá mi ṣe fún agbára Ọlọ́run ẹnìkọ̀ọ̀kan wa àdélé láyọ̀ àtàlàfíà iṣẹ́ tá a fẹ́ ṣe yìí ẹnìkọ̀ọ̀kan ò ní farapa o ẹnìkọ̀ọ̀kan wa ò ní farapa àní ṣubú ara àní ṣubú ẹ̀mí ọlá bísímìláhì náà tẹ̀ náà.